Assalamu alaikum wa rahmatullahi ta'ala barakatuh. Mo ki gbe yin olulufe mi lokunrin lobirin lo meke lagbalagba ibukun Olorun aanu Olorun o mo be ni kokan wa gbe ni oni yi e ji ka ba soro npa ti won pe ni suru suru a mo fi yan bori soro ti en ba ni suru o da pupo eyan mo jeja okunrin tojo ko yawo suru ju owo re iwo yawo le na suru na dowo re awa ta je oluko awa tojo ga ni bise suru dowo ni kokan wa papa lo adugo ta wa to je environment eni kokan wa suru dowo wa o e mo ja ba ara le wa e mo ja ba anja a mo lebi wa e mo ja ba anja ore ni ka mo si papo ke ma ti le si ore ibe na ni sokun ti wa nitori de leyi suru o se odowo ni kokan wa ninu ayat alquran Olorun so fun anabi wa muhammad sallallahu alaihi wasallam pe inna allaha ma asabirin leyin gba ta wa so lo sodo olorun ni bi labure eni eko eni ofu eni akalaka olorun ni re anabi wa muhammad sallallahu alaihi wasallam ma so fun ali umore pe dajaju olorun oba on be pe lawon ni suru olorun o si pelu eni kankan o afodo oni suru ni olorun ba wa nitori de leyi omo iya mi to nwo mi to ngbo mi iwo na ma si are o de kun kaakiri suru sise odo we ni kokan won lori be ta be mo gbo ekure laye lori awon opolopo awon idanileko wa bi olomoje bi mofo orisisi ona te ma gba suri laye e lo click lori imam oluwakemi tv ni bi youtube yin imam oluwakemi tv e ma ri wa nbe e kan subscribe lori pelu ogo tolorun atemi ateyin ayo lorowo je o ma salama.